mébí wọ́n lọ́mọ Ẹ̀gbá Alake, ọmọ èrò lọ́kọ, ọmọ olúgbọ́njọ́ bí nìyàn, mébí wọ́n lọ́mọ aṣẹ́ tí mú mi kíkan ni. Ẹ̀gbá ọmọ yomuyomu, mébí wọ́n lọ́mọ Ẹ̀gbá, ọmọ ìmù ìloro kúkú ń ké nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Mébẹ́yìn lọ́mọ ní sábì ọmọ agbòǹgbò àkàlà, ọba márùn ni wọ́n ń bẹ lóde Ẹ̀gbá Alake, mébí gbogbo wọn ni wọ́n ń dádé. Olúbàrà ọba ni, gbàgòrà ọba ni, ọ̀ṣìlẹ̀ ọba ni, olówó òdúró ọba ni. Alake Ẹ̀gbá ńkọ́, ṣé bàbá ń bẹ lálàáfíà ara? Ọba ní í ṣe, ẹ mọ̀ pé bọ́ ti ń ṣe mọ́kà náà ni wọ́n ń ṣe lóde Ẹ̀gbá Alake. Wọ́n mú mi sẹ́mi mọ́kà o, ẹ̀yin náà mọ́dógún lóde Ẹ̀gbá Alake. Ṣèrọ̀ mo pa ni wọ́n ń gàràfà mọ́kà, ẹ̀yin náà ń golúmọ lóde Ẹ̀gbá Alake. Ó wá dẹ̀lẹ́ kíní, mo ní kẹ́ wá fóyín ràn mí nínú ilé bàbá tí wọ́n gbé bí yín lọ́mọ gangan ni. Níjọ́ ọjọ́ sí ẹni kí n gúnyán lẹ́bẹ́, kí n ro kankan mi níjọ. Mo gúnyán lẹ́bẹ́ tán, mo ro kankan mi níjọ. Kàkà kí wọ́n fóyín ràn mí, pẹlẹbẹ igi náà gbélé mi lọ́wọ́ o. Àṣé wómù kúkú lòrò ń kúkú ń ké, nàmú kúkú lòrò ń kú nínú ilé àwọn bàbá rẹ ni. Ìwọ lọmọ òrùpagi, ọmọ òrùpọ̀ ọ̀pẹ, ọmọ òrùpọ̀ gbàgbúra ni wọ́n ń porí kílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni.